no. Tí wọ́n ṣe shit tí wọ́n ṣe pẹ̀lú jàrú àbí olórí burúkú yẹn. Ṣé àwọn boys ẹ̀ṣọ́ máa ní court láti máa wá kọrin sí wa ni? Tó bá fàájú máa pa yín lára ẹ̀. Tí mo bá jí wọ̀ lórí ẹ̀pẹ̀, tí mo bá ń rìn, kò ní ọ̀rọ̀ tó máa ṣàlàyé o. You feel aqua. You dey do free. You dey share for everybody. Dey pe carry. Show mad ni. Show mad ni àbò mad gangan. Bá ṣe gbà ská fún ọ ní gbòs. You're gonna see crazy. Ọmọ Igbo nìkan kọ́ ló máa gbẹ̀yìn ṣọ̀rọ̀ ẹ̀ ṣe ọmọ Yorùbá gan máa gbẹ̀yìn. Débẹ̀. Ìsàlẹ̀ ni àbí lókè. A bẹ̀rẹ̀ sálẹ̀, ẹ bẹ̀rẹ̀ lókè. Àwa parí iṣẹ́ títàlẹ̀. Atila, too much. You go collect woto. Wọ́n yí bèrèbè. I'm talking to you. You are walking out to me. You're crazy. Ọjọ́ kò sí náà. Orí ẹ̀ kò pé wọ́n. You know me o. Ṣé màá wọ́n jọ yín rẹ̀? Olórí burúkú ọmọ tẹ̀bí. Ẹ pè jáde fún mi. Ẹbí òbí mo lórí burúkú ìwọ ni kò jẹ́ lórí burúkú fún àwọn òbí ẹ̀. Chineke na pog. Look, wanna look face o. Wanna no go come o. Then your pride. Ẹ má bọ̀.